kwa taro eku iyaleta aku weli weli oju ojo ojo tiro yo tu wa lara ojo asikini oje futaru tomo o mo koyun na mo su kase di inu leyi o gbogbo eyin sisi eyin omidan adelebo gbogbo yin mo ki o mo kokunrin mo kobirin asejire ni tiwa a ni laluwole o emi omo yin na ni dukumona ma ya dare baba ogbon omo odo agba oluotu abala ituma ala ati akose jaye lolokan ojo kan wa wa nkan fidile tabi kajo fidile nkan kajo gbadun abala ituma ala lolokan ojo kan o le se gbogbo wa lanfani alaabo o eni olala togbo o igba to lala ala ose loni ose lola ose lotun la ko se njo merin ngba to deyin osuka labase fun ara re o wa ndara re lebi pe ha kesi ma wo mo ti ri kini yi loju ran o ala lo wa gbo ni aduwo logo oba to do ti fi asiri wu ti osele o ti fi han ko faduwa gba nidi koro re o le gun gege ko se sa ara toto ko fi gba nidi koro re le gun gege ikilo ta lara yi ba fo ko le tele oni o ma tobi kan ni oni o ma debi kan ni oni o ma je nje ore ni oni o ma je nje ota ni akesi lala olorun ti ta gugu wa lore ni ala o se ko danu eni o ba ka la danu o tara e je ni o oye je ajo gbeto e ma ba mi bo ajo fi ti gbe yawo oro kasi o Allah ti a ba lohun la la pe won ka isin loju orun tabi pe won sa isin loju orun wa gba o mo fe pa kesi fun yin ko todu pe so eleketa mo ti je yo wa nibi ala kan yi pe gbogbo oúnjẹ ojú oorun òun kọ́ ni ọ̀dá o ṣùgbọ́n èyí tí ọ̀dá abẹ lọ́pọ̀ jù èyí tó dáa lọ àwọn nǹkan kan bẹ tó yẹ pé tí a bá jẹ lójú oorun kò sí láburú níbẹ̀ oore àjẹmọ́nú látọ̀dọ̀ elédùà tó da ọ ni ara arú bẹ́ẹ̀ ni kéèyàn máa jẹ ìsin lójú oorun ìfà ńlá ni ìfà ńlá oore tí ò ṣe bá pín ni àríṣìkí ni ọ̀nà ò sì fún ọ lọ́nàkọnà ìwọ ìyá ìwọ bàbá ṣé ọmọ yín bá ń lárú àláì tí ń sọ fún yín ẹ pa ọmọ yín lẹ́nu mọ́ ẹ má ìjọ máa ru àláì káàkiri ọ̀rọ̀ ẹni tí bá ń lárú àlá báyìí ọkọjá akọlọ ṣoṣolẹ̀ ọ̀rọ̀ ẹni tí bá ń lárú àláì ọkọjá kọlọ́ọ̀sọ̀ògùn ajé rárá àpẹẹrẹ pé onítọ̀hún yóò ní owó lọ́wọ́ tí kìí ṣe owó kékeré òun ni àláì mú wá
aláyé wa ṣe àlátà máa rò káàkiri bá a ti ń ṣàdúà a máa gba àwẹ̀ a sì máa fi sàárà lórí ẹ̀ torí kí àwọn ọrọ́gbó ṣáájú ológo kí wọ́n má bàa rí lára ẹni kí wọ́n má bàa gbégi dínà káláyé ọ má bàa bá wà sí mọ̀sẹ̀mọ́ irú àwọn àlábàyè kìí ṣàlátà máa rò kiri wòlíì rẹ tọ́ bá sọ àláyé fún jẹ́ni tí gbogbo ayé nígbàgbọ́ nínú ẹ̀ tíwọ̀ náà sì nígbàgbọ́ nínú ẹ̀ kí èyí dàbọ̀dì àáfàá rẹ tọ́ bá sọ fún wọ àáfàá rẹ dáadáa lẹ́ni tí èyí gbàbọ̀dì kí èsì ìmúkanmọ́kan tí ò sì ní torí ipò ti sọ àláyé fún tí ó máa ní mo rí òkú wá mo rí ẹyẹ wá àláyé ò ní sàárà kankan pé bọ́yá a máa lọ pé mádìí ẹ wá gbé kinní kan wá àdúrà lásán àtàwẹ̀ wùtọ̀ ọba sì ní ọmọ ààbò oníbàárà àtẹwọ́gbọ rẹ ọtán èyí ó le jù bẹ́ẹ̀ ni pé kọ sọ ẹnu rẹ kọ má máa rò káàkiri lórí irú àlábáyé àlátọ́ dáa ní o òǹpa oore ní oore jàǹkàn ní wà bùhá elédùà ìrànbú májẹ ọsẹ mọtẹrú tọmọ wa lára o a kì í dákẹ́ lórí ọ̀rọ̀ àlá o àlá máa tú àṣírí kọ̀kọ̀ àṣírí gbangba ẹni tó ń bá rìn tó rò pé èèyàn ni tó jẹ́ pé ikú ti pa ni ni ọkọ̀ tó rò tó fẹ́ tó rò pé ọkọ̀ gidi ni láì mọ̀ yí pé ẹni tí ó sì kú pa ọ́ ni ẹni tá ìjọ ń tajà tó fi inú tán tó ń fi ṣọ́ọ̀bù lẹ̀ fún tó rò pé èèyàn dáadáa ni wọ́n torí pé ń sáré kí ọ ń sáré gbọmọ rẹ sọ́dọ̀ láì mọ̀ yí pé ẹni tó fẹ́ jàkàrà òkú rẹ ni àlá máa túmọ̀ àṣírí kọ̀kọ̀ fún ni àtàṣírí gbangba ọlọ́run ní fàlà tó fi ta wá lọ́rẹ àìkú àláádánu gbogbo bí wákàtí ẹyin aláyìí bá bá gbogbo wa wákàtí ìtura ní ọ̀jẹ̀ fún gbogbo wa o àárọ̀ lẹwà ní ìyálẹ̀ta lẹwà ní ọ̀sán lẹwà ní ìrọ̀lẹ́ lẹwà ní alẹ́ lẹwà ní orílẹ̀-èdè yòówù tí aláyìí bá ti bá wa aláyìí tura ní ọ̀jẹ̀ o èmi ọmọ ilẹ̀ kan ṣubú kúmọ̀ náà ọmọ àyẹ́dá rẹ o bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tó o bá ti wá rí aláyìí gbà tí wọ́n sẹ́ẹ̀lì ẹ̀ṣọ́ dákun ò má dìlíìtì ẹ o olódùmarè ò ní dìlíìtì olóore rẹ o ìwọ náà pin kọ́kárí gbogbo àwọn èèyàn inú fọ́rọ́ọ̀mù tó o bá wà ṣé ààrẹ síbẹ̀ inú gúrùpù tó o bá wà ṣé ààrẹ síbẹ̀ elédùà yóò pin ètì ẹ náà kàn o yóò pin ètì ẹ náà kàn o ẹ bá bá ẹjọ́ ìwà lórí whatsapp group 08032983298 fún àǹfààní ẹ̀yìn tẹ̀sí ní nàìjíríà torí kóòdù nàìjíríà +234 8032983298 ẹ̀yìn háàdì mi kẹ̀dẹ̀ kọ́rúkọ yín sí máa háàdì yín sínú gúrùpù yìí a kì í bá wa á máa wo bẹ́ẹ̀ bá jọ ìn gúrùpù yìí tán o àfẹ́ síkà o a sì fẹ́ kẹ́ ẹ máa sẹ́ẹ̀dì fídíò síbẹ̀ o tí àwọn admin dù gúrùpù yìí tí wọ́n bá rí yín tẹ́ bá ń serú nǹkan bẹ́ẹ̀ wọ́n yọ yín kúrò ní o wọ́n bá yìí yọ yín kúrò ẹ̀ lè wọbẹ̀ mọ́ o èyí jẹ́ òfitọ́rọ̀ mọ́ gúrùpù yìí o èyí jẹ́ òfitọ́rọ̀ mọ́ gúrùpù yìí o bákan náà ẹ má fi whatsapp kọ pè mí o ẹ sì má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi ìwọ́n tó bá pẹ́ bí pè mí dàrẹ́ẹ̀tì látòrí fóònù rẹ ni o àdúrà wọ́n gbà o ire kàbìtì.